apo odun lo ni oruko mi ni Obadaisi omo Bolade Odetunde ti mo je asoju oba ti mo nbo oba ni ile oba Alaafin gege bi a se mo pe ati bere odun oba latanu to si tin lo ni roworo se gege bo se ye ka se ana ni bi owo irole ma le ni ala mo se awon itutu kan lati fun oba to je gege bi nta wa gangan ba ni aye ta de ba lowo awon baba wa. So yi ti wa si oni ti si oju odun gangan ko to di pa wa gbera pe a lo si oju oba a kokko disan gomeke lati lo si awon nkan kokan a fun so gomeke ni orogbo a fun na ni awon nkan to na fe leyin gba na la wa ese wa pada gege ba se pada wa ni si lati lo si oju oba atomode atagbalagba atokunrin atobinrin wa a jeun pelu oba a jo awon odo won we oni kaluku o se ere lati pe ka fi se igbe gege bi o se je gege bi odun ta mo se lati igba wa se wa ta wa na si gba lowo awon baba baba wa gege bi odun wa se lo ni. Adupe pupo lowo gba won ti won wa olokunrin olobinrin omode agba awon eyan kaakiri agbaye ti won ba won wa awon eyan la kaakiri kaakiri ilu leko ni nibadan ni awa tun mu idupe wa transfer a tun da pada sodo baba wa iku baba iya Alaafin gbogbo le yoruba won seun o won ku aduro ti o a tun jo semi ni o igba odun odun kan gbogbo le oba Alaafin patapata loruko awon omo bi Odetunde awon ma sabele ajugunda yagba yagba funlege awon ma gberu buro meko ayi akibogbo won pupo akibaba wa atawa yabo opolopo odun ni gbogbo wo se laye o gbogbo eni to wa won ba le won layo okunrin obinrin adupe pupo o.